ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé mo dúpẹ́ gbogbo ìṣọ̀wọ́ nílùú ọdẹ mi. ẹ káàbọ̀ o. ìbànújẹ́ yóò nìkan yín ẹ dákẹ́ mọ́ sàmì sàṣẹ. àmì kàmúkàmú. anibọ́lọ́hún bá ti fẹ́ ní ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ là mọ́ yọ. bẹ́ẹ̀ni tọ́lọ́hún bá ti kẹ́ ni lóye ń dúpẹ́ fún ọba dánimọ́gbàgbé olórí adé olódùmarè ọba tó dá gbogbo wa òkè kí ń gà kí ọba tí ò ṣe é bí ìjà lọ. kábíyèsí kábíyèsí. lórí ayé ọlọ́jọ́ bí ó. bẹ́ẹ̀ni. àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn. bẹ́ẹ̀ni àṣàmọ́dún sẹ́mi òní ló ní jẹ́ ẹ̀fẹ́ ní abẹ́lọ́wọ́ ẹni lọ́wọ́ ọba dánimọ́gbàgbé olórí adé olódùmarè ọba tó dá gbogbo. ilé ọ̀gá mi ilẹ̀ gbére. ìyá mi ìyábọ̀dé o. ìyá dáadáa. tèmi lè yí zera àwẹ̀ ní o. madam kòkó sí ìsálẹ̀mí ń kí lọ́wọ́ happy birthday àwọn ilé wọn ò gbọ́rin gbé. happy birthday o. àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣẹ́ ẹ ti sọdún èyí o ẹ ṣe tẹ̀mí o nínú owó ọ̀la alẹ́ ti sọdún èyí ẹ ṣe tẹ̀mí o kíre oore dédé yìí kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo lágbo olódùmarè ẹ ní kánjú kú lágbo olódùmarè ẹ ní máa yà ikú tó yáwó nípa yín ẹ máa sàmì sàṣẹ olórí ìdílé tí gbogbo aráyé ń pariwo alẹ́ ti sọdún èyí o ẹ máa ń gbọ́ dídùn ẹnu mi àwọn ọmọ tẹ́ bí ó ní kú ẹ̀yin náà ò ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ ìyá ẹni ọlá àdùkẹ́ sálẹ̀mí ń kí lọ́wọ́ ìyá adélékè ìsọ̀lá o ẹ wá máa ń gbọ́ dídùn ẹnu mi ẹ ní bọ́ sọnù lọ́dọ̀ ọkọ olólùfẹ́ yín ló ní ká kí yín kú ọjọ́ òbí Táíwò bítà o ọmọ Adédayọ̀ sálẹ̀mí ń kí lọ́wọ́ ẹ máa ń gbọ́rọ̀ ẹnu mi ẹ wá máa ń gbọ́ dídùn ẹnu mi ó ní bolúgbọ́n jíire òun ò mọ̀ o ó ní bàárẹ̀ ẹ̀sà jíire òun ò lè sọ ó ní tí ìfẹ́ òun bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ madam kòkó sì òbí gangan ní sọjọ́ bí ẹ̀ oríyé ẹ̀ pẹ̀ láyé kẹ́ ẹ dára láwọ̀ bí ó sùn káyé yín dára kó sùn wọ́n kó dùn bí ó yẹ ọdọọdún ní láṣọ lógúnlógún ọdọọdún ní kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé ìgbà tó bá dìbò yá mọ́dún mú ní akíra wa dìbí dìran pé tòwó tọmọdà ẹkú wọ̀rọ̀wọ̀rọ̀ nípa àrí àwọn wà kíre oore lédè yìí o kíre oore lédè yìí kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo lágbo olódùmarè ẹ̀ ní kanjú kú ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu. àgbọ́yé àgbọ́yé. àjídèwé sánidẹ́kù ẹ̀ lírí o àgbóra kọ̀ ṣébó ń sánidì ní báyìí olóko bá pẹ́ nínú gbó a máa dàbí bẹ́ẹ̀ni ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu mi ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún oyin mọ tiẹ̀ nínú àwa òjòlá mọ tiẹ̀ nínú àpà ekulu ló mọ tiẹ̀ láre rí ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu kó wá ní ìṣe mọ́ bọ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ni ọmọ òkè o ebe yín lọmọ òkè o ọmọ aláàfin àjàká ẹ máa ń gbọ́rọ̀ ẹnu ẹ̀yin lọmọ adélé dèjìdèjì ìyíta yído àmọ́ gbọ́dọ̀ yí kòkò bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni a lè yí ìyá yído bàbá yí kòkò bẹ́ẹ̀ o yíta yí kòkò bàbá yído inú alámọ̀ àbàjẹ́ o nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ará òkè o sani ń kí lọ́wọ́ ẹ̀yin ọmọ òkè ọmọ adélé dèjìdèjì ẹ máa ń gbọ́dọ̀ ẹ̀yin lọ́mọ alálàládé ẹ̀yin sálọmọ òkè ríbi títí ò jẹ́ kó mi ó kàn láàrin ìlú kọjá ẹ máa ń gbọ́rọ̀ ẹnu ilẹ̀ ará òkè o ọmọ adélé dèjìdèjì ọmọ alálà nìran bàbá tó bí hàn lọ́mọ wọn lálà owó ọmọ alálà ládé ẹ máa ń gbọ́rọ̀ ẹnu mi wọ́n dádé ọmọ níta wọn lálà wọn tó tẹ̀ pààlẹ̀kẹ̀ nílé bàbá tó ti gbé bí ọlọ́mọ ọmọ òkè o ó ń gbọ́rọ̀ ẹnu mi máa gbọ́ bí ṣe kiri àwọn ọmọ tó bí ọlọ́mọ ọmọ ọlọ́pàá mọ́jọ ọmọ abísùjó kọ ìjàkadì kátàkìtì lóru ó tọ̀ba ìjà kan tí wọ́n jà lọ́pàá ńlẹ́ ọlá lọ mí
ìjọ òun sojú ebè lọ́fà owó sojú koro nínú oko. báǹtí wọ́n rí. èrè ní láfà kálẹ̀ o bàrà ní láìkiri ká nínú oko ikàn ní lákàrùnkàrùn nínú oko. ìbá sojú olóko ìbá làwọn lé ọlá lọ mí ọlá lọ mí tí mo rí tí mo dàsà kẹrù àkàlà tí mo rí tí mo dàsà kẹrù ẹ̀. orí mi sì ń ìyẹ̀rù ọ̀gìn tí mo rí tí mo dàsà làǹlápá. wọ́n máa ń gbọ́dọ̀ ẹnu mi. lágbo olódùmarè o wà ní kánjúkú mo ló ti sọdún èyí ó ṣe tẹ̀mí o. ìgbà rẹ tó ti ń dùn yìí ọlọ́run ọba òní jó kan láéláé ẹ dákẹ́ ẹ mọ̀ sàmì sàṣẹ. àwọn ọmọdé bí ó ní kú ẹ̀yin náà ò ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ pẹ́ bí mọ́ pẹ́ sí pẹ́. kẹ́ẹ̀rọ́wọ́ ló gbà láyé yín káyé yín dára kó sunwọ̀n kó tó mi. ìfẹ́ rẹ ló ní gbé o. ìfẹ́ rẹ ló ní kí ọ kí n sì tún kì ọ́. olólùfẹ́. ó ní kó o pẹ́ láyé kó o rí bá ti ṣe kó o rọ́nà gbégbà láyé rẹ. ó ní wọn ló ṣèyá àwọn ọmọ pẹ́pẹ́pẹ́. ó ní I love you torí tọrùn. ọmọ ìwéré nílé máa gbọ́rọ̀ ẹnu. àwọn ọmọ ìwéré nílé ọlọ́jà. ìwéré ògíngùn gogoro gogoro a sì ṣe rọgbọdọ. bẹ́ẹ̀ni. tẹ́rẹ́ ní lára ìwéré lé ní àwọn bàbá tán ti gbé bí ọlọ́mọ. mo dárò tán wọn ò sì gbọ́dọ̀ fi rẹ̀ sọ nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ dárò ọtí wọn ò gbọ́dọ̀ fi rẹ̀ rà. ẹ dárò ilẹ̀lẹ̀ lálẹ́dẹ̀ ìwéré lé ẹ̀rẹ̀gbà tán. ọmọdé léṣe méjì èjì mọ́mọ́. ìyábọ̀dé o tèmi lè yí tẹ́rà àwẹ̀ ní máa gbọ́rọ̀ ẹnu. madam kò fó sí o. ìyá dáadáa. mo lẹ́ẹ̀tì sọdún èyí ẹ̀ ṣe tẹ̀mí. beautiful woman. madam kò fó sí ìdákun bá ń ṣètọ́jú ẹni bí ẹni. Àbẹ̀ní Oge ń kọ́ sí ń bẹ lálàáfíà ara. wọ́n wá lè mọ bí yín léèrè pé táwa lè nìyàn tí ń faré ìjálá kí yín kú àṣejẹ. àjàlá òdì ni mí mọ́dẹ rẹ̀ sàbárí ńlọ́lá ọmọ èpo rẹ́súrẹ́sú òyì iyemẹ́tù. a ní ẹ mọ̀ pé ẹ̀dùn rẹ̀ sà lọ́tí bẹ́ẹ̀ bá pẹ́ dùn rẹ̀ sà lọ́tí èpo lọ́mọdé wọ̀ láti sùn ní dùnyàn lọ́tí. èmi lọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ibi agbéjẹ ká gbẹ̀gì àtòmù kọ̀yàn gan. àròyé Jésù sálẹ̀ mi jẹ́ o. gbére ọ̀gá mi. aya wọn ní wéré ilé I wish you long life and prosperity ní tìyẹ. adé orí rẹ Táíwò Peter ọmọ Adédayọ̀ ló pé happy birthday to you. happy birthday to you.